Mo kí gbogbo wa o, àkó ojúmọ́ èní òní ó san wa o. Ose Ebe àgbà ni ọṣẹ tí a gbé wá sí ìta lónìí, tí à ń polówó fún wa. Yálà àti jáde wọ́n ní ìdíwọ́ tí a ní pé láti ọ̀dọ̀ àwọn àgbà ni. Ọṣẹ yìí dá púpọ̀, tàbí à ń ṣe ìgbìyànjú, kò ṣiṣẹ́ ní ara wa, kò dá púpọ̀, tàbí àwọn tí wọ́n ti báwí tí ọ̀nà ti fẹ́ ṣe bí ẹni fẹ́ ṣe díẹ̀ fún, lo ọṣẹ yìí wà á rí àyípadà. Kì í ṣe òun nìkan o, a máa ń lò pẹ̀lú ẹ̀yọnú ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, a máa ń lò pẹ̀lú ẹ̀yọnú ẹ̀. Ọjọ́ 7 ni fún obìnrin láti wẹ ti alẹ́ tó jẹ́ ti ẹ̀bẹ̀ yẹn. Ọjọ́ 7 ni, tí ọkùnrin sì jẹ́ ọjọ́ 9. Alẹ́ ni a máa ń wẹ ẹ̀bẹ̀ yìí. A wẹ ẹ̀yọnú ẹ̀ ní àárọ̀ kùtùkùtù ní ìdájí. Dandan ni kí wọ́n fi orí wa, kí wọ́n fi wá wa rí. Dandan ni kí ọ̀nà kó ṣe fún wa. Bẹ́ẹ̀ ni, àṣẹ Ọlọ́run ó wà nínú ewé àti egbò. Bẹ́ẹ̀ ni, ó wà ní inú ẹ̀bẹ̀ àti ẹ̀yọnú yìí. Àìdá ẹyọ kan lò, a máa ń lo méjèèjì papọ̀ ni. Ìwọ náà gbìyànjú ẹ̀ lónìí. Àwọn èèyàn tí wọ́n rà wọ́n ti jẹ́